Muhammad Wahab, Abdul Wahab, Olori Ilen. Thank you, thank you. Amato Gumana. Akotanya Konte Mitape Baba Wande Baba Sulia. Abdul Wahab, mi Olori Ilen. We recognize presence, Honorable Mudah Jainami. Omolawali Miki Toko. Bonjour, Chakayokoto. Saranda wale wale, no recognize presence, yo shoshu. Wale mi saranda. Thank you, thank you, thank you. Awalani lulani shaworo Sanle mokpon bi olomo ko wa ri Ayinde wa si mi o mani fowo se lo ba rin Ka se wewe ka ba won lo Ka se wara wara ka ba won lo Kase wele wele kamba mulo, kase wala wala kamba mulo. Abdul Wahab, Olori Ilen, Egbon ti mu dase na mi mo loya. Kama mo jira ye wa, kama mo ya la ye. Ijo dijo wabi pelu mu da se na mi oya Abdul Wahab Omo ti seriki Olori le e pa mu da se na mi ososo ni jamani o Munda ni tu set up ilu jamani loa ni tu set up lo mo pe n pa wo wale oko oyinbo awakio en ti tu set up mo recognize presence awon oyinbo ni moto ni jamani ayinde wa si gbogbo yen se wonjo Munda China, Amaseriki, Amaseriki Shami,
abrota dua ngabi wami nyomose liki solo wa L'unja classique a fugi en maniforo generi. On l'a tout donné tout, moi tout. On y résine. On y big résine. The difference is clear. The seven of Pate Wale. Hey, madam, I'm Fuji, what is it is here? A hill origin of Fuji, your money for was it a mini? Muda Shaina, I'm a Zerikin. Tom Bajayati, Maba, gradually. Angelini Germany, come and buy me, Kidada. She told you, Kemi. Kemi, anybody, Suru. Yellow Makoli, Ayaja. Kemi, anybody, Suru. Yellow Makoli, Ayaja. Angelini Germany
kálukú ló ní ohun tó forí sápamọ́ sí dr mọ́pọ́lá hàn tó fi ń ṣagbára tiẹ. Múndà ṣáínà ó rí o. Wálé múndà ṣáínà mi ẹ̀gbọ́n sátìrà mọ́ni ọmọ sẹ́ríkì. Ìyàwó ló pẹ́sí àdé mokùn ọkọ nìkan nílùú Toronto Ramoni ọmọ sẹ́ríkì. Ramoni múndà ló ní kí ẹ o ló ní kí ẹ. O lẹ́ni ẹni ohun ẹni. Múndà torí gbogbo ọgbà tí ń bá délé ní Canada lọ́wọ́lọ́wọ́ báyìí Ramoni òun ló bá mi mójútó lé ní Brampton Dr. Mọ́pọ́lá hàn mi ò máa ní ìfowó ṣe ní Canada. Múndà ṣàìnà mi àbúrò ìyáwó àbí mi ọmọ sẹ́ríkì ṣáà múndà sí ìhùwò ṣe. Àǹjẹ̀lì ó ní bá ń kí ẹ ó ló ń ṣe ṣeun Kẹ́mi ní kí n kí ẹ olókù àdúró tí ó ṣètò mú lérò. Ẹ̀gbọ́n ṣẹ́gun ṣẹ́kẹ̀ mi ọmọ sẹ́ríkì. Ọkọ tọpẹ bèbí tọpẹ nílùú Germany lọmọ ń gbé. Gbogbo ẹni ti Germany Àyìndé wá sí ọmọ nífowó mo tro respect. Ẹ fún mi ní sùúrù Dr. Mọ́pọ́lá hàn mi ò máa ní ìfowó ṣe àìdè pò. Ọmọ sẹ́ríkì ṣáà ọmọ sẹ́ríkì àbúrò ìyáwó àbí mi wábi ọmọ sẹ́ríkì. Bàbá Tolú Bàbá Muhammadu Wasi Abdulwazi olóko atolórúkọ ọba. Múndà ṣáìnà mi àwọn ti Germany wọ́n dé o bẹ́ẹ̀ ń bárí wọn ẹ̀ ti dá wọn mọ́. Àwọn náà ń wọ ẹ̀wùtọ́ ń wọ singlet lábẹ́ aṣọ wọn o torí pé wọ́n fẹ́ gbogbo nǹkan wọn ní neat. Dr. Mọ́pọ́lá hàn mi ẹ̀rí Alex Clark. Wàá bí ọmọ sẹ́ríkì ẹ̀pọ́n múndà ṣáìnà mi múndà sí ìhù mi sẹ́ríkì. Olórí ẹbí kò tọ́jú ilé. Ó ṣe mo dúpẹ́ àwòtí Raymond. Kàkà àwọn ẹ̀pọ́n Raymond náà Raymond ó láṣíwájú lọ́pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ kí n kí gbogbo wọn. Kó tó kan Raymond. Ó láṣíwájú ẹjẹ́ kàkà ṣíwájú ẹ̀nà ájúwà sí ù kí gbogbo wọn kánjó. Bá a ń bá ka ṣíwájú Raymond ìjọ akọ Raymond. Ìjọ máa kọ wàábì ó máa kọ múdà akọ ṣẹ́gun kó tó kọ Raymond. Olórí ẹbí ni o. Olórí ẹbí ni o. Yàbí ó ṣe olórí ẹbí ni.
olori ebi ni ya bi o seun olori ebi ni iwo la soju le be yan ba jaro le doctor ma bo la han to ba ja soju le dandan ni Baba Gani Junior, Omo Gani Senior, Omo Seriki Shalam, Nolori Iroseun, Oyinbo Onipako. Abdul Wahabi, Olori Ebi, Egbon Muda Shaina, Oseun, Egbon Segun Sege, Egbon Satira, Money, that money, Omo Seriki. Abdul Wahabi, aswaju niye o ni dolare yi nkan to nbe lowo agba ti o kin jo te doctor mogbola won mi olohun ti gbe fun e aswaju oni je oni ti oni bele terin e to ti da ko ni ba je o Wahabi aswaju lala si baba nle Wahabi aswaju ohun ni baba baba di meji ni le ti wa Olorun ba o asin gbogbo ebi jina wa ko gbogbo ebi je pe loruko gbogbo ebi oro ti e oni so Olorun ba o ti won oni so Olorun ba Wahabi iwon afi sagba Olorun ba ma gba lowo e o suru ara won afi sagba ni o owo ara won afi sagba ni o opo ori ara won afi sagba ni o iwa re le lakaye ara won afi sagba ni o olohun ba ko jogun e lopolopo ko fi fun e ko to gbogbo awon mo won yi pepe ko po won jina pe nkan ko ni se won mo e lowo nkan ko ni se won mo e lowo awa laula ti fun mi Wahabi bo se ja siwaju tomo tomo o ni dola re yi owo ma ba ipele oko ti toyin Baba Yawa, Baba Muhammadu kani umi. Wahabi olori ebi. Omo Bakisan, wa o le mara o, wa o le mara, my prince. Denny, wa o le mara o, wa o le mara. Lati bi America, emi re ni o, emi re ni, Delu Chicago, emi re ni, Kabiyesi mo komo ba. Ladies and gentlemen, bawo la n se soro isi. Wahabi. Oko ti toyin. Oko temi dope baba wa nle baba suliye baba ganiu. Isu omo ajina fun eje o, ajina fun eje. Ami. Eba mi pelu dani tori wa mi mi olori ebi aswaju ni e Wahabi oni dollar yo Ijo di jo Wahabi olori ebi
Ogbegbe famous club eku anu oti nitori wa bi yo lori ebi oyibo ni pako pako selo o wa aji ya ideun wa bi epon ti mu da si yo se o lori ebi o se oko ta lohun to yi mo gba fun en to oko temi tope mi baba wande baba muhammadu gani yo se le baba sulia olori ebi aso a onowo onowo wa bi temi dope ma wo le mora ba o mo da wa demi temi dope ainde wa si oya akoko na wego omo gbo la ojo ngo ya ke mi no kori fun e o se mo dupe te mi dupe mo da wa nde mo da yin ka mo da gani mi mo pa fun e to mo da dara Shagwa moga ni uke koma koni nu moto. Kesi, dishevu shagwa aijebe. Oko aslo aide moko la ho. Oko bado no, no kesi. Oko bado aslo aide. Shama maule molaba. Ala shagwa ta bata maule molaba mala. Como ta wo bana atulu to fun gogo re mo ma wo le mo aba pe ko ma wo bana ma wo le pe ko o ma wo bana ma wo le o oko bisi bisi siama re mo not local government we are not local government but come ma wo bana atulu to fun gbogbo re mo ma wo le mo aba olu omo lo ki e ride o pe ko ma wo bana alase fun gbogbo agbegbe yi chief executive engineer Chief executive. Who got the way? Calm down. Welcome, my woman. Hey, Gini, I said, let's see. Pe ko ma wo bana mi ma wo le mo raba ala se patapata ijebu not we ma not local government pe ko ma wo bana ni sara mbi atulu to ma wo le fun gbogbo re mo we mo patapata re mo inje na nibi tan gbe ti fe ati nibi tan fe yes local government chairman Ogun state ni ti le toko ni gbogbo Nigeria pe ko mo wo bodo ma wo le ko se olohun lo fun ise yoko
If I show me you want to check your land, I know. I do what the long one back. Intention low low by along one fun is a passion develop a good state yo. Ogun yi o mani baje awon ni rogun lokun yi awon ni rogun lokun yi tori pe omo ya ni wa ogun omo baba ni wa ikona rawa ijebu pelu egba o egba pelu ijebu o agaga ni re mo se won ta buro ni gogo wa pe kon mo awo bonu ma wo le pe kon oko bisi bisi pe kon ma awo le o omo awo bonu ma wo le pe kon pe kon omo awo bonu pe kon omo awo gbona oko bi si bebi pe kon omo awo gbona ma o bana hori o olohun oba lo npa me niyan se eyan ko doctor mo gbola ko mi olohun oba ni bo ba jaye titi ma gbagbe ore mi abudu fatahi honorable o ma so ebi mo awayi de mo po lahun fatahi yo se ibi ta gbe wa yi eyin ni mo ba de bi last ayin de nilu sara fata yo mo so we honorable ma wo le ba mi honorable ma wo le ba mi fata yo honorable ma wo le ba mi honorable ma wo le ba mi o baba biola baba de ola baba tope tope oko eji re omo meji omo ko ile edo jobi abdu fata yo mo so e mi mo e fon lati fo mo so e mi mo iye oko lati ma fatai omo so e mi mo o ni ilu america ko to wa si nigeria o wa dolu la olohun oba to da wa po ma ya wa olohun to ni tito lowo bo ti se so aṣọ àṣírí fàtáyì tó wà lọ́rùn ẹ kò ní ya lọ́la lọ́hùn àbí o ọmọ ṣòwẹ̀ ni wọ́n gẹ́gẹ́ bí ìyàdúrà mi nítorí ẹ lọ́mọdé tó wá sí ẹ́pà yìí ọba máa wà gbá padà àbí o ọ̀nà rébù máa wọlé bá mi ọ̀nà rébù máa wọlé bá mi. Member, State House of Assembly. Ni le bi ma so bi dogun state. Sani papa yo mo so we mi mo. O keji le o yi la o. Adu jo bi o yi la. Kono. Fatai, o ni le White House be ba ti da gege. Ati bebe lo fatai ni. Bí mo ṣe mọ èèyàn kan agbára ọlọ́run ọba ni tìwọ kan rárá ṣe mo wọ ọlọ́run sátì ọba ló pọ́n ẹ lé fata ìwọ̀n ń bọ́yájà ní ṣàǹgó lóníṣẹ́ rẹ wọ́n máa ń bọ́yájà ní ṣàǹgó lóníṣẹ́ rẹ ṣàǹgó lóníṣẹ́ rẹ ṣàǹgó lóníṣẹ́ rẹ. Ṣó ẹ̀mí mọ ṣàǹgó lóníṣẹ́ o ṣàǹgó lóníṣẹ́. Ìṣàgbọ́lóníṣẹ́ fàtàyò fàtàyò ọmọ ṣòwò ẹ̀mí mọ́
Oko eji re o se Baba Biola Ekimuiwa, Ogun state me. Show me more, I'm not going to be able to do it. Koshe taju wa si wa ma bada tokan Omo tokan o kale la wa mi Onorebu mi o se mo dupe Oko wa ola President OCDC Omo Oko wa ola Oko wa ola Baba wa mi mo You see, no, I'm not going yet. Baba Farouk mi, Baba Fatia mi, Dabu Alaji mi, Iyalara Fami, Dabu Alaji mi osheun. Ibo wo Baba Farouk mi,
adoro genko kafila tu wayaba baba fatia o alalu barika o kase fatia alalu barika fatia alalu barika baba fatia alalu barika egun jo mi baba fatia alalu barika baba fatia Baba kafila tu o onorebu o olare waju egunjo bi mi taju nini o se toju fatayi omo ti so mi mo mi se toju lawali se so awo bode bankole mi oko taye oyila babola mi de mi baba temi tope mi baba bola ji oko teji e omo meji fatayi fomo ko ire ye fe taye lolu o olubode o kare omo ba nko le mi eni kan ba foju di e fatayi awo awo eni kan ba foju di e fatayi awo awo eni kan ba foju di e fatayi awo awo eni kan ba foju di e awo awo eni kan ba foju di e awo awo eni kan ba foju di e awo awo Many come my bojudi, only second go shora. Many come my bojudi, me oh. Many come my bojudi, oh. Many come my bojudi, oh. Kola de omoto no nunga. Many come my bojudi, oh. Eja su se ini tori olohun oba. Many come by for Judy, oh, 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 oh. But I, only many come by for Judy, oh, oh, oh. Oh, wait, you let me go in there. Many come by for Judy, oh, oh, oh. Many come by for Judy, oh, oh, oh. Many come by for Judy, oh, oh, oh. MC, I ain't the moon, but I want to pull you, Joe. Ayin de wa si fu beni kan ba foju di won o awo awo awa shala ni le yi beni kan ba foju di wa o awo awo e ta ju segun oshoba ni executive governor e ta ju pe nga kaka pelu mu iwa mi honorable speaker of state house of assembly o Many come by for Judy, oh, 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 Calm down. Calm down. Temi ti enke si lojojumo nigba kugba lore kore to nso gbogbo fun wa Ibi agbe wa yi Ibata ande bi gbe yi
Show me my father, me move the bio money for washing Eddie. Bobo Jabusha, Pata Pata. Bobo Lemoy in general. Ije Bala, Papo. Kabiyesi mungile Kabiyesi oba wa o Ati se ba fele du mare oba to laye to lorun Awa fe fiba Fo ba to ni le yi to la ra oko Ati gbogbo won oko ati gbogbo won oko Tola won ba yan won yan fe ti e Toni kon ma sase lori gbogbo won o Eyi ton ba de wi Ase olodun ma le mi Olorun ba lo so E lo wonu ku ri ani Eyi te ba toke u Ba le ni ti o ba toke u Eni ti o ba ka tira E lo we wo we Olorun ba To so ninu ku ra ni Quran 2 Iyen jasi Quran Ori keji Ese 177 Chapter 2 Verse 177 Oro tolo won ba wi Nipa won ayo fe to won o Ton pa fe won Olorun ba mo Eni ba pa se oba mo O pa se Olodumare mo Eni ba gba fo ba o O gba fo Olorun ba o Eni ba gba fo lori ilu o gba fo Olorun ba o Eni ba gba fa won alase ilu bi honorable bi chairman local government bi governor o gba fo Olorun ba o iwo to ba gba papa fun commissioner of police o gba fo Olorun ba o to ra won alase Olorun to ba gba fun pastor to gba fun imam o gba fo ga ilese laarin eyin atemi E ti gba fọ Olorun Oba Egbon eni to gba fun iya pelu baba O ti gba feledu mare Olorun to laye Kabiyesi oba wa o iba ni mo se Ase te fin ko wa jepe opaleke ti baba fin yo oni se lele Kabiyesi Eku ama ke bi eku o eye ma ko bi eye lasiko teyin Oba wa engineer idowo omo na deko Kabiyesi kade pe lori Kabiyesi omo ba lo nko ba Eni la wa sojo bi Eni la sojo bi fun baba wa seriki Eni la sojo bi fun baba wa o Seriki gbogbo sara Baba e so podun le Igbadun odun kan Seriki Loruko mo atomo mo Baba loruko mo ati gbogbo omo mo loruko gbogbo ebi lati bi deko delu oyibo kabe lati germany kagbabe de canada
especially omo temi satira among me ramoni ni luka nada iyomo ha ideun baba oni kinki o le so podun laye oni loju emi un bayi a tun jo peju a tun palu a wa se 90 lole eledun mare lola olohun won ba o loju yin bayi a rodun oni kin koni fun yin pe gba odun odun koni ipodun odun kan ipodun odun koni ipodun odun kan ke sopo odun laye je bo ala re papo kabi e fi mu kile kabi e si oba wa o ati se ba feledun mare oba to laye to lorun awon lase gani chipin ni germany be ba de du zadov doctor mopola won mi en lati ri won alase suti gani ni nigeria iwara moto ni germany adebi doctor mopola won bi tiwa segun agbe lohun akin alabi agba nbi segun agba lohun akin alabi agba nbi oyin made ma wo le mora bo soun o cgi so too boyan kan ba gba mi leti ma fe yo somo oyin made o cgi gogo zone 2 ni ti le toko mo fo lopa lo kota wo fe ju meji lo ayi de mo po ora ho tó bá jẹ mẹrin máa pín méjì sí victoria island máa pín méjì sọkọta o máa pín méjì sọkọta ó sì jí àìsàn 2 esther baby nǹkan máa ń wọlé mọ àbá ó ṣe mo dúpẹ àwòtíṣẹ ẹkún gani ó máa kú tọjú mi àyíde o ó ṣe mo dúpẹ òkú náà wò mí ṣífà làbọ̀ ọmọ nírù máa wọlé mọ́ra bọ̀ ṣoṣo ọtúnba làbọ̀ nírù esther baby máa wọlé mọ́ra bọ̀ ṣoṣo esther o esther baby ó ṣeun lady kan esther ó ṣeun lédi kan esther ò ṣeun kí wọn máa mọ ṣìkò tó lọrọ láàyè kí wọn máa mọ ìyàgò tó lọrọ láàyè kó o máa mọ ṣìkò tó lọrọ láàyè esther bébì ò ṣeun lédi kan esther ò ṣeun lédi kan esther ò ṣeun òyìnbáde lédi kan esther ò ṣeun. Lady kan esther lady kan esther má bá ń tọ́jú òsì esther tọ́jú òsì ọtúnba onírù máa wọlé mọ́ra bó ṣoṣo alàbá onírù àwọn onírù àwọn náà ní victoria island nílé tókó àbílẹ̀yìn odi gbogbo nírú fámìlì alabama onírú mi àti victoria island àti new extension tí wọ́n ní àyíndé ọmọ tó pọ̀ náà alaba ọmọ onírú máa wọ́n lẹ̀ alaba o èmi náà máa wá gbalẹ̀ tèmi o máa wá gbalẹ̀ tèmi alabade ẹkọ ọmọ onírú alabade ẹkọ ọmọ onírú ọmọ balalaba o alabatide ode towo towo ọmọ balalaba o owó ti wà ó wà lọ́wọ́ alaba ire gbogbo gbogbo ire gómìnà abalaba o mo ṣe kábíyèsí ọmọ ọba a
alabade temi olambe arisi ki ola eba mi kalaba o amo riru mi oko tori fun ke pato bijo bi ejire ara so okun alaba eba mi kalaba wi eba mi kalaba o amo riru mi oko ri fun ke mi eba mi kalaba oko ri fun ke mi eba mi kala alaba o diru e kala alaba o diru e kala diki no bi se so se mo dupe alaba o diru e ba mi kala ba obi se so awon ta moto ta moto alaba o diru e kala ido wo diru e kala atala alaba o niru e kala ba e kala ba e kala ba o me ka lonki e o me ka lonki e Ṣégun ọmọ kan ní. Nínú gbogbo Nàìjíríà musician tó kọ́kọ́ pa hero Dr. Mọ́pọ́ láwọn mi àwa ni. Àwa la kọ́kọ́ pa hero. Owó tuntun ní Europe. Eléyìí nánà. Ní gbogbo Europe kárí ayé títí dé London láti first of January ìyá 2002 wọn ò tí bẹ̀rẹ̀ sí ná ko ìwà tẹ́ndà béèyàn bá ná lẹ́nìí wọn ò lè gbà á béèyàn bá ná lọ́la o wọn ò lè gbà á béèyàn bá ná lọ́túnla o àfi kó jágo méjìlá òru o àwa la kọ́kọ́ gbà á ní Nàìjíríà ń bí Dr. Mọ́pọ́ làwọn ni wọ́n mú wá bá mi Ṣẹ́gun Gani o ọkọ̀ tó pẹ́ bèbí ìyẹ́pọ̀ nù record ta ni first Nigerian musician tó kọ́kọ́ gba hero tó kọ́kọ́ gba hero èyí lówó hero Ṣẹ́gun Gani o lónà o lónà àwa kí ọmọ tàdà mi calm down calm down. Anyway, ní ultimate band ó já sí pé tèmi bá gba hero Dr. Mọ́pọ́ làwọn mi bí 19 bí ìyá 2002 ṣe máa rí láti rí yẹn ìyá 2002 láti February láti máa bẹ̀rẹ̀ tọ́ àyìnlé mọ́pọ́ làwọn lọ́dún yìí wọn ò ní fi dọ́là sanwó hero ní máa fi sọ Dr. Mọ́pọ́ làwọn mi ẹ̀rí èyàn ò lè ná dọ́là mọ́ ní London. Ó ti dé wọ́ríṣà àfi kó ná hero Dr. Mọ́pọ́ làwọn mi owó tuntun orí mi tó gbá yìí orí yìí ò ní kọ́ lọ́là lọ́wọ́ lọ́là lọ́wọ́ gba ẹ̀ wá pawó náà lọ́tún lọ́sì ẹ̀ lè fi ra mọ́tò wá tà nílé Dr. Mọ́pọ́ làwọn lọ́dọ̀ Ṣẹ́gun Gani mi ìyá àdúrà ẹlẹ́ǹkejì o bẹ́ẹ̀ bá tún wá ṣòwò tẹ́ bá jèrè ẹ nígbàgbọ́ èmi ọmọ pọ̀ làwọn mi ò máa ní fowó ṣe ìyẹn ní kẹta Ṣẹ́gun ọmọ Gani o ọkọ̀ tọ́pẹ́ bèbí o bàbá ọpẹ́ ẹyẹmí tọ́pẹ́ ní láì fún àyàbá lọ́jọ́kọ́jọ́ tọ́pẹ́ o máa kú wádùú rotì tó bá ń dúró ti Ṣẹ́gun ọlọ́run wádùú rotì yẹ o ẹ̀gbọ́n sátìrà mọ́ni ọmọ sẹ́ríkì
iyoko ni keni ilu toro to Canada lo mo nbe eyan temi ayide mo bo laho gani usegun segun bobo ni ultimate band won ni dupe lowo o won lo ku aduro ti won lo lowo ba aduro ti e oro ti wona adayo oro e oni so lowo ba segun omo gani umi oko tope won ni bo se se ni ko ma se alase suti gani nilu nigeria alase kini shipping company nilu germany o operate lohun o operate bi o wa ma ba ibele come down bo ba ja titi toju aki omo alabi ko ba mi toju toyin ko ma ba mi ki dada pelu kunle kunle ba ndupe lowo gbogbo won gbogbo yin e ku aduro ti omo gbo emi kunle kunle pe se nduo ti ganiu olohun aduro ti yo eku toju ali mo tu sadia ati gbogbo new ultimate fan atemi ayinde mo gbo laho ayinde adewale anyway en mo de wayi e de wi Sule, mato ti etigba Joel, mato ti etigba okuta wa o okuta awa ba o ti ra awo ni tasere awo ni kekere awo ni kekeke C class tutu o millennium ayinde ade wa si umi o le mi fe o iru ti bi e gari se mi mato kekere ni mato ti owo o kekere oko kekere anyway ta ba fi ma no 95,000 dushmark amudele wa si owo agbede bi segun omo gani o ori tori e lo omode to fa si ki sore oba ma ma gba pada ko ba mi toju akoni akoni mi wa idi omo ni o lojo kojo akoni o ma ku aduro ti gbogbo yi mo dupe fun akoni o se mo dupe eni o won eni akoni wa idi oju oti wa oju oti wa oju obi ti e lola olohun won ba o ko ni ti e lola olohun won ba o ni fo ku e ranse sile o nse o ndun mo ma yenu ko ni ba ma yenu omo gbo la ho mi lola olohun won ba gbogbo awon to bi e won jere e laaro won je losun won je titi dojo ale ise o wa ni bi ise oni je ore rashid omo mo roof mi chairman rashid ventures rashid gari o wa idi akoni akoni ni lu said of me du said of germany lo mongo eyan temi ayin le mo po lawo bo wa won te won yi ise gidi nbe lowo won o eni ba ni ise gidi lati lowo gidi tori ko ni ise lapa ayin le mo po lawo no se nwo mi lorun no se nda mi lori no se nda mi lorun no se nwo mi lori ayin le mo po lawo wa idi akoni omo niyin lojo kojo o ma ni dola re yi eyan ti segun ga e sa gba ntoju segun oko tope tope e ku aduro ti e tun ba segun dele odun ayapo oritori wa ninu odun yi aso wa wodun to bo dandan ni ami lola lohun ba se edumare wa idi akoni tuutu omode niyen sugbon omode to ba mo owo e abagbaje laye ndi Waidi akoni o Waidi o Waidi o Waidi o akoni ta moto Ibo wo baba Malik akoni ta moto Waidi o akoni ta moto Bi se do Salomo wa o Sado Sado mo wa o Oyinbo to ta moto O baba Malik mi Wa ide o Wa ide o Wa ide o wa si wo Wa ide Olorun ba mi so e akoni
Olorun ba mi so e akoni Tera akoni Tera akoni Lo ba ti le kun won o Obi kokoro akoni ti le kun won o Wai bi ti le kun won o Obi kokoro akoni ti le kun won o Obi kokoro Lo ba ti le kun won o Obi kokoro Ni o ba ti le kun won o Oni ni bole lo Obi kokoro pa Sera akori Sera akori Sera akori Sera akori Why do Sera akori Sera akori Awo banji o ma jana ku Why do Sera akori Sera akori Banji a jana ku Abu Akin o ma jana ku Ni de British Afro sub Akin Akin o ma jana ku Iye ya temi a ide wa si u ni de bridge ake o mata janoku Iye temi a ide wa si u mi o mani fo o se wa ake a janoku se ra koni awo mota la ni no jeep se ra koni awo Rashid Maruf Rashobi se ra koni awo dipo Moluswaya baba temi wa se ra koni Awo Said Lawal, Saudi Shera Akoni Saudi Ego Fum Lola Ego Ayoni Meji Ono Bamilo Nagowo Shera Akoni Saudi Shera Akoni Saudi Aburo Mabane Jeli Torino Nitalo Shera Akoni Eyo wa le saranda shera ko awo ta to da wa siu shera ko awo ba jo mo nanu bi shera ko ni shera ko awo ta ye di ya olu oni shera ko ni shera ko awo sola sola no oni shera ko ni shera ko ona nu ka ku ka le Sera koni, sera koni, sera koni, sera koni. Mo ba ti le kun mo, obi kokoro pa. Mo ti le kun mo, obi kokoro pa. Mo ti le kun mo, obi kokoro pa. Mo ba ti le kun mo, obi kokoro pa. Oni ni bo le nlo, obi kokoro pa. Sera koni. Sera koni Sera koni O tu ya seri sege Seri Calm down Seri sege Seri sege Calm down Sego o maganinho É em Madewai É o Adelão La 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 Come on Shagun shagun omo gani yu Epo sati la moni Omo seri ki ishara kumamba miki Iyo koni keni luto runtu Kanada lo mongbe Shagun omo gani yu Omo seri ki ishara Gani hu shekun shekun Thank you Ola milekom Ramani Mustafa Oko ti yabade Yabade mi lai fire Mawole ayaba lojo kojo Yabade Oni suru lokole ayeja Bokwe ni bani suru Ongbobolo ni wasi umi iwoni Iwoni lata no titi deni adupe lowo olohun oba iyabode bo ti se sana to se ni atundupe lowo olohun oba bo se ba wa so ojo la iwo ni iwo na ko olohun oba ni won ni fo melo mi si e olola mu omo mi eni ba ni suru o gbogbo lori iyabode ayo la mi le ko ra money mo si ta fa o se
omo ni elojo kojo bo se duro leyin ola mi le kon poin poin olohun ba duwo ti ye o iya bade eru eni koni deru eleru bo wa la olohun won ba tomo tomo ide mo po la ho ile ma bare le come down iya loye ni pamo iya bade iya loye ni pamo ayola mi le kon ti je ramoni mi ramoni mustafa o oko mama oloye mi ola mi le kon ramoni ma wole musita fashe wala ko igbo bo je bu fe o oko failaju iya bade iya bo sola o baba lukman baba mubarak baba jade solo baba bosola awolaide shamsi dini mi omo tono nuga o oko jumoke o baba bolaji baba lolade baba motola ni ola mi le kon ramani mustafa ni je bu po awo temi ayinde mo po la ho ejo ma wo le mo aba aku ta so lo mi satira mani ejo akunta so lo mi satira mani o da kale ni leyin eni ba le ni leyin o gbogbo lo ni ramani mo ni e leyin ayinde mo leru mo leru o gbogbo mo ni lo ola mi le ko mustafa o iya ko le je mi la mi le ko mustafa o satira mani ana laide shamsi omo na nuga nuga olaide oko jumoke e se atoju omo mi kolade ona nuga omo temi ayide mo po la ho ona nuga re ko lade kwamtu yo kare ola mi le ko mustafa ejo ma wo le mo ra bo se mu lori re oko switi fai latu iya bo sala musita fa lonja satira moni musita fa ramoni ola olohun lonje musita fa ola yoko mo ba so mi o wa si egun o satira moni musita fa oko ya bo sola o tin je fai la tu mo si ta fa ano ti wa ni je bu o de mo si ta fa ano wa ni je bu o de mo si ta fa ano ya suno mo si ta fa la mi le ko sati la moni mo si ta fa la mani eyan temi ayinde wa siu musita fa lojo kojo olohun baba mi iso ero musita fa la mani emi o ni fi esa wa ti musita fa iya bo ko ma ni fi esa wa ti musita fa bosola o ni fi esa wa ti musita fa tomo tomo a o ni fi esa wa ti musita fa awoju primati square musita fa awotiju primati square musita fa awotemi ayinde wa siu musita fa awoju primati square musita fa oko ya bo sola ti je faila musita oko faila tu mi faila tu faila tu mi faila tu mi omo ba omo na nuga faila tu mi faila omo ba ni omo na nuga faila tu mi mi je bu de mi je bu omo ya suno mi je bu omo ya
suno ni yahu ayatola mi leko musita fa faila ayola mi leko musita fa raman no la mi leko musita fa oko mama oloye musita fa la mi leko oko mama oloye musita fa awo temi ayin de wa siwu musita fa oko yabo so na fa yi la ju musita fa anokola de ona nuga musita fa ana temi ayin de wa siwu musita fa ola mi leko ola mi leko lai de mi mai lo come down come down ba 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 ola de mo to nanuga shamsi di ni mi oko jumo ge bo baba bolaji baba lolade baba motola ni awo tun di omo seko ni oko abe abi ni lu london mi awo seso bakare awo ipo oko lade omo na nuga kwam tu yo kare aburu ayin de mo po lawon omo ha ide o augustine augustine ibo le augustine si augustine omo na nuga omo ha ide kolade kolade na nuga aburo shamusi ide shamusi olaide olaide omo na nuga ona nuga ni je fu ode oko ti mo ka lo bi omo ari omi come down gbogbo yẹn jẹ n gbọ guam two in action dr mọgbọ láwọn mi ò máa ní fowó ṣe torí ọlá ilé ṣàmùsì ṣàmùsì ìdílé ọ̀nà ọ̀nùgà mi láìdé ó ṣe mo dúpẹ́ fún iṣẹ́ ọmọ awóyẹmí travel manager elf àwọn òyìnbó elépo fún iṣẹ́ ọmọ awolẹ̀ mọ́ra ọba òyìnbó elépo abẹ́yìn ẹ má fowó kówó epo wa nínú nàìjíríà ẹ jẹ́jẹ́ tọ́ yín pẹ́ ajíwá sí i ọkọ̀ tọpẹ́tọpẹ́ ẹ tọ́jú ṣẹ́gun gani ọkọ̀ tọpẹ́tọpẹ́ ṣẹ́gun àwọn tèmi àyílẹ̀ mọ́pọ̀ làwọn jámánì lọ́pọ̀ ń gbé ẹ̀gbọ́n sátìrà mọ́nì ramọ́nì ọmọ tèmi àyílẹ̀ mọ́pọ̀ làwọn ramọ́nì ìyẹn ní ìlú tòòrótò ọmọ sẹ́ríkì bàbá olóríire ló bọ́mọ olóríire o ló bọ́mọ olóríire obi wàábì obi múdà obi ṣẹ́gun obi ramọ́nì àwọn tó kù gbogbo wọn olóríire ní gbogbo wọn o olóríire ní gbogbo wọn kódà augustine ibo lọba láìdé sí láìdé ọmọ tọ̀nà olúgà ọláìdé ìwọ ni ní london ìwọ ni ní germany ìwọ ni ní america ìwọ ọlanda ìwọ náà láwọn ṣẹ́gun ọmọ ganiu ọláìdé ọmọ tọ̀nà olúgà wẹ́lẹ́ jẹ́ olówó abẹ́yìn funfun kẹ́kẹ́ nẹ́nẹ́ lábẹ́nu o lábẹ́nu ọláìdé ọmọ ọ̀nà ọ̀nùgà mi láìdé ọláìdé gbogbo mọ́tò tuntun tó ṣẹ̀ṣẹ̀ dé bó ti rí o mò ń fẹ́kọ̀ọ́nú ẹ̀ lọ́kọ́ta o bóyá c class millennium dr mọ́gbọ́lá ń gbọ̀n bá ní fowó ṣe àbí mitsubishi galant station wagon tọ́pẹ́ mò ń fẹ́rú ẹ̀ láìdé ìwọ àti ṣẹ́gun o ọlọ́run ọba tó dà yín pọ̀ máyà yín ẹ lóra yín pẹ́pẹ́pẹ́ ẹ jọ kéré pọ̀ ẹ jọ kówó pọ̀ bó wọlé ẹlẹ́dùnmarè mi tọpẹ́ lónìí nkíyẹ ó lọ ṣéun dúpẹ́
Olo kuadu roti, olo shadupe. Shagun momawa. You blue boss, don't go away, me oh. Mo fe ru e doctor mo pa la won mi o ma ni fowo se. Mo si first class tutu lowo laide. Owo nbe lowo, money nbe la ko ho laide. Tori bi nba ko le ogun. Mi ma la ma to egbe fa ko itito. Ki se popo. You told me I'm in the cellar. Call a day, oh, like a day. Go back, Yamanu, Tiani, oh, Tiani. I'm a mini, oh, my, you don't want to go around, Sandy, call a day. One, two, I'm a no, nigga. Only my bounty like it, or like this, Samusi, did it. Anyway, Sabati Babo, go back to you. Eto ba danu e ma go bo lokota o ko agba sheikh yo laida wa sese ju wala na o wa sese ju wala na kanda laida wa sese you wala na o awo segun gari ida ku o ba ja awo le to ke wo sese oju wala na segun mo gani u so papa ni je ko menu ku o loro e o ayi binu wala ura o agba ni je menu ku o loro won binu o ni ara won. Papa kilo ani gba wo se won binu o ni awo awo to laide omo to na nuka o won binu o ni ara won milode abani je menu ku o lo e o agi binu ala ura o abani je menu ku o lo Wabinu oriya Shagun oni bebu mi bu mi ko le du mi Bebu mi bu mi ko le du mi Ipa ti e un ko se daso Bebu te un wa ye ye yi o Ipa ti e un ko se daso Bebu te un wa ye ye yi o babo pe ye mi Ipa ti wo un Ako kino wa ise aide o awo majuki pata o oko tope awo to laide samsi omo na nuka o epo kolade omo to na nuka o awo laide fowo sere omo to na nuka o wati mo etele tele kan to ma wu. What you want, tele tele, quanto mas ago, ago que não há enxerga. Lá ideia, vou
ki gbo ta o so fun o so pe ni pepe n pa aja lo leru ile ni pepe n pa aja lo leru ile ni pepe.